se soro a so bi ju ba mi se hey ka tun ni da ma saye mi di polofo Gbomola oku ise wa anu wa lo se e pariwo koto koto ko mato koto koto pariwo koto koto ko mato e bi mo ba legberu a koto lati sorere agbomola Shami, I know me lo she. Emi mi ma e she o. Emi a wa woli. Emi mi ma e she o. Emi a wa woli. E soro. E yi kuku la garawa. Emi mi ma e she. Kera bata ti ka satani laya Oba mi oba gba ti gba Alagara lorun ati lori aye gbogbo Oparakata ti foju osi ka gbole Iki araba ti logi wewe Tu Ogidi ti gbenu ola ohun ola Oba orun ta o gbodo fo ba yewe Mi o mari ofi o baba Mi o mari ofi Tori araba fi lo ba npa iwo la rologun aja segun olupegede mi o mari ofin mo beru re bi owo ye mejeji soke wa pariwo awa to pe to si amora wa ha awa to pe to si amora mo owo enikan dani fa soke awa to I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. Amen. Break it down. Yes. Most of people watching mass choir here. What's up, eh? O sheun o. Oniboji ansasi. Owo tora gabo mi dansa kire. Wawa besoke soro. O sheun o. Hey. Oniboji ansasi. Owo tora gabo mi dansa kire. Kira, yes. Everybody, eh? Ojun siwon ba
báwo lẹ ṣe máa ń sọ fún àǹtí báwo lẹ ṣe máa ń sọ fún sísítà ẹ wojú ẹ náà ẹ wojú mi náà kí ló apò kí ló ṣẹlẹ ẹhẹ gbé sókè ó ṣe o oníbojì à ń sá sí ọwọ́ tó dáàbò bò mí dá. Omijé sọ pé òun dán ìpè wò níbí tí n bá tún padà dé bí tí n bá tún padà dé ibí mo pa ní àṣẹ gbogbo ẹni tó yẹ kó lọ sí amẹríkà níbí àwọn ọmọ tí mò ń wò yìí mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé yìí kó lọ jẹ́ ìrọ̀rùn fún yín lórúkọ Jésù Kristo amen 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 ministration tiwa a lè má pẹ́ ń bí bọ́tàbá ti sọ̀rọ̀ àṣẹ yẹn wàá gbé ẹ̀rí wa ni ohun tí mò ń sọ ni wípé ní gbogbo àpápá yìí bí gómìnà bá pe èèyàn ṣá wípé èèyàn olóríire kan ẹ bá ń gbé wá mo pàṣẹ bí ọmọ wòlíì níbí mo sọ wípé ìwọ ló máa jẹ́ number one amen ẹ gbé ọwọ́ yẹn méjèèjì sókè tá a bá ti ṣe tán níbí àwọn angẹ́lì tó máa ń mú kí èèyàn gbàgbé ìyà àwọn ni mo fẹ́ gbé tiẹ̀ láti òní lọ mo ní àwọn angẹ́lì tó máa ń mú kí ènìyàn gbàgbé òṣì àwọn ni mo gbé tìyín láti òní lọ dájú àwọn angẹ́lì tó máa ń mú kí ènìyàn sọ̀rọ̀ lókè àwọn ni mo gbé tìyín mọ́mì láti
ti oni lo ko je irorun fun yin ti a ba tin korin wa ri wipe o be ni kokan sere wa jo siwaju wa jo seyin teniyan o ba ti rerin si e jo we sile ko melo mi iya koko ta ni bi opo. Are you ready? And I want to celebrate the choir members. Amen. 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 I want to celebrate the choir members. Sister Timori ninu poster yen. En foju pamọ. Ah, ologo leyin. Eyin ti e ti blow. E ti blow niyan. Mo le ti blow niyan. Our choir. I love you girls. God bless you. Amen. One pretty. All make sense, real sense. Oh, yeah, party.
Jesus, a máa pẹ lọwọ yi. A o ni jabo. Iṣẹ́ iranṣẹ́ ti mo bayi.
mi o to se be sugbon ohun ti mo gbo ni wi pe a se so agbegbe yi din la si amen ni oruko ti baba amen ati ni ti omo amen ati ni ti emi mimo amen ni oruko ti baba amen ati ni ti omo amen ati ni ti emi mimo amen e gbi owo yen mejeji soke gbogbo eni to fe rogolo o mo ko le korin yen dada a la koko mo ko le korin yen dada a o ni akoko mo wa ri pe ko possible bayi ni le mommy kon ma fun mommy ni nika pe ke ba won awon yawo to wa nbe yen kon ba won kun eran nitori pe won soro bi oba iru yen o tu se se mo even laya tun wa ko ni sele loruko oluwa amen kuro ni bi to wa ko jambe wa pariwo hey mo ti joba o ati jade le mi lori mo ti joba eyin okunrin asoro mo ti joba o ati jade le mi lori mo ti joba o mo ti joba o mo ti joba o ati jade le mi lori mo ti jo e soro soke mo ti joba o mo ti joba o ati jade le mi lori mo ti joba o hey mo ti joba o mo ti joba o ati jade le mi lori mo ti e soro soke mo ti joba o mo ti joba o ati jade le mi lori mo ti joba o oya mu eni kan dani amen amen to ba ti gbo orin eleyi wa ma sare bo waju to ba ti gbo orin eleyi wa se kini wa sare bo waju eni to mu yen to ba ti saju fa e oni odu odudu to nbo niyan are you ready you ready wa pariwo eh bi ere o bi awada baba yanju oro mi bi ere bi awada baba yanju oro mi are you ready now? You're ready. Are you ready now? Ready. Wa pariwo. Hey! Ide mi ti ja ti pe ti pe. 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 E soro. Ti ja ti pe. Ti ja ti pe. Bo ba ti aro. Ivu la ro. Ori buruku. Ti ja ti pe. Se le ose. Ti ja ti pe. Oja oja. Ti ja ti pe. E soro eyin okunrin. Ti ja ti pe. Oja oja. Ti ja ti pe. Ai ni visa. Ti ja ti pe. Ai ro lo. Ko ma sola ninu ogo amen amen sori ori eleyi ta fe ko yi
ogo ile baba ti ya mo fe gbe le lowo o ri wi pe o se smesme rara. Are you ready? We are ready. To ba de like e e fe ni to wa nwaju e o ya mu phone e jade na ti e mu phone e jade inu eyin e wa wa tan ehn wa tan no eyin e ogo eniyan ehn bi onku yen se se o ya gbe soke gbe ogo yen soke gbe ogo yen soke ha to go yen soke. Are you ready? You're ready. Bi mo tin lo yi gbe break it down. Yes. Ogo ile baba ti ya to gbe lowo yi loruko Jesu Kristi olugbala ko ba e lara mu. Amen. Ogo yi lo lo pelu irorun. Amen. Bi eni kani ba tun ju lenu leyin yin eleyi kiru eni na ko file sasobora. Amen. Are you ready? We are ready. Mommy egbe ogo ise iranse yi soke tuntun la seleri. Are you ready? We are ready. Eni ti o ni phone e dani wa ninu emi kidi ko gbe soke. Are you ready? We are ready. Yay! Pariwo ogolu wa ti yo lara. Ogolu wa ti yo lara mi. Pedu ifo soke. Ogolu wa ti yo lara. Ogolu wa ti yo lara mi. Yay! Fo soke aye yo ri o. Aye yo. Ogo ile baba ati atipa tipa o ya gba. Amen. Mo fun eni ogo visa o ya gba. Amen. Ogo ilu to ba fe o ya gba. Amen. Ma je mu ori oke yi ko mu ki London ko je irorun fun e. Amen.